ọ̀nà rẹ̀ ni pé láti kọ́kọ́ tún pẹpẹ yẹn ṣe. Ìyẹn ni pé gbogbo àwọn nǹkan tó jẹ́ àjìnà sọ́lọ́run, gbogbo àwọn nǹkan tí ò jẹ́ àsúnmọ́, àwọn nǹkan tá a dì mọ́wọ́ tó jẹ́ wípé a mọ̀ pé àwọn yẹn ni kọ̀lọ̀kọ̀lọ̀ kéékèèké tó wà nínú ayé wa, àwọn nǹkan yẹn ló ṣe pàtàkì. Tá a bá ti mú àwọn nǹkan yẹn kúrò, ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. A sì ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ẹ̀kọ́ yìí à ń mú jáde láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Tí ò bá tí ì tẹ̀ yín lọ́wọ́ títí ọdún 2026, tí ò bá tí ì tẹ̀ yín lọ́wọ́, ẹ pè wá, ẹ pè nọ́mbà wa ní ọ́fíìsì wa. A ó sọ ọ̀nà tí ó gbà tẹ̀ yín lọ́wọ́. Ìlúkìlú tó bá wù kẹ́ wà, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa tàbí kẹ́ ẹ pè wá lórí nọ́mbà tó wà lójú fọ́nrán yìí. Nípa bẹ́ẹ̀, a lè kàn sí yín, a ó lè sọ fún yín pé bí ìwé yìí ó ṣe kàn yín lọ́wọ́ lélẹ̀. Ó ṣe pàtàkì nítorí pé a fẹ́ bẹ̀rẹ̀ ọdún tuntun pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ wa láti pinnu nípa àwọn nǹkan tá a fẹ́ ṣe lọ́dún yìí, wípé a fẹ́ k'Ọlọ́run ó darí wa lọ́dún yìí, a fẹ́ k'Ọlọ́run ó fọ̀nà hàn wá. Ṣé mọ̀ pé ibi tá a ò tí ì dé Ọlọ́run ti débẹ̀? Nítorí náà Ọlọ́run mọjọ́ iwájú. Nítorí náà ẹni tó bá sì mọjọ́ iwájú ẹni tó bá mọjọ́ iwájú jẹ́ ẹni tó mọ̀nà láyé yìí. Nítorí náà òun ni ó ṣe pàtàkì láti tẹ̀lé. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nǹkan tí mo tún fẹ́ sọ fún wa ká tún tó wọnú ẹ̀kọ́ tòní ìlọ, ó ní í ṣe pẹ̀lú ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ Bíbélì, the discipleship class. Ṣé rí gbogbo èyí tá à ń ṣe lórí ayélujára tẹ́ ń wò wá kékeré ni. Ibi tá a ti ń kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run gan ní ọ̀nà tó jẹ́ pé ẹ ráàyè béèrè tí ò sì ní jẹ́ pé bóyá èyí tá a ti kọ́ sílẹ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé èyí tó jẹ́ pé lójú korojú lájọ máa kọ́ra wa lórí Telegram. Òun gangan ni ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ Bíbélì discipleship class. Ẹ lè darapọ̀ mọ́ wa tí ẹ bá tẹ̀lé líǹkì tó wà nínú fídíò yìí. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ já tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tó ní í ṣe pẹ̀lú àdúrà. Sẹ́yìn pé bí ọjọ́ bíi mélòó kan ní ìsìn la ti ń sọ nípa àdúrà. Ní inú àwọn ẹ̀kọ́ àwọn àpọ́stélì tá a bẹ̀rẹ̀ sí sọ nípa ẹ̀ láti bí ẹ̀kọ́ bíi mẹ́ta sẹ́yìn, nípa nǹkan tí wọ́n sọ nípa àdúrà àti ọ̀nà tó jẹ́ pé wọ́n ti gba àdúrà, àti bó ṣe yẹ kí àwa náà kọ́ ẹ̀kọ́ nípa ọ̀nà tí wọ́n lò láti gbàdúrà. Ọ̀kan nínú àwọn nǹkan tí wọ́n tún sọ ni pé wọ́n tọ́ka sí ẹnìkan pàtó nínú májẹ̀mú láéláé. Ẹ jẹ́ á wo nǹkan tí wọ́n sọ nípa ẹ̀. Ẹ jẹ́ á lọ sí ìwé Jákọ́bù. Ìwé Jákọ́bù yẹn ni James. Ìwé Jákọ́bù orí 5. Jákọ́bù orí 5. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ ìkẹtàdínlógún yẹn ní ẹsẹ̀ 17. Ó ní pé ènìyàn onírú ìwà bí àwa ni Èlíjà. Ó gbàdúrà gidigidi pé kí òjò kí ó má ṣe rọ̀. Òjò kò sì rọ̀ sórí ilẹ̀ fún ọdún 3 òun oṣù 6. Níbẹ̀ yẹn nǹkan tá a rí níbẹ̀ òlélẹ̀. Ó fi àdúrà tí Èlíjà gbà nínú ìwé àwọn ọba kìíní orí 22. Ó fi ṣàpèjúwe bó sì yẹ ká gbàdúrà. Ó ní pé Èlíjà ó gbàdúrà gidigidi. Nígbà tó gbàdúrà gidigidi, kí ló ṣẹlẹ̀? Ó sọ wípé kí òjò kí ó má ṣe rọ̀. Òjò ò sì rọ̀. Ó tún gbàdúrà, òjò tó rọ̀. Nítorí náà kì í ṣe pé bí a ṣe ń gbàdúrà kójò rọ̀ tàbí kójò má rọ̀, nǹkan tó ṣe pàtàkì nínú ẹ̀kọ́ tí ó tọ́ka sí yẹn. Nǹkan tó ṣe pàtàkì jù ń bẹ̀ ó ní wípé Èlíjà tó fi ṣàpẹẹrẹ yìí, ó gbàdúrà orí dáhùn àdúrà. Nǹkan tó jẹ wá lógún bẹ̀ nìyẹn. Torí pé àdúrà àtàwa, ọ̀pọ̀lọpọ̀ wa tẹ́ ń wò mí, àdúrà wa ò ní í ṣe pẹ̀lú kójò rọ̀ tàbí kójò má rọ̀. Ṣùgbọ́n àdúrà wa ní í ṣe pẹ̀lú oríṣiríṣi nǹkan tó yẹ pé wọ́n lè má mẹ́nu bà gan nínú Bíbélì. Ṣùgbọ́n Bíbélì ń kọ́ wa nípa wípé tá a bá fi Èlíjà ṣe àpèjúwe, tá a bá fi Èlíjà ṣàpẹẹrẹ nǹkan tó ṣe tó bá yé wa, nǹkan tó náà ń rí àwa náà ó rí. Kí ni nǹkan tó rí? Ó rí ìdáhùn àdúrà. Ṣèpá wa náà la máa ń sọ pé tí a bá ṣe bí wọ́n ṣe ń ṣe, yóò rí bó sì yẹ kó rí. Nítorí náà kí lè Èlíjà ṣe? Ẹ já lọ sí inú ìwé àwọn ọba kìíní orí 18. Ìwé àwọn ọba kìíní orí 18. Àtàbá wo ẹsẹ̀ 30.
ẹsẹ̀ 30 kí ni nǹkan tó sọ fún wa? Ó ní pé ǹjẹ́ Èlíjà wí fún gbogbo àwọn ènìyàn pé ẹ súnmọ́ mi, gbogbo àwọn ènìyàn náà sì súnmọ́. Òun sì tún pẹpẹ Olúwa tí ó ti wó lulẹ̀ ṣe. Ẹ rí i pé níbẹ̀ yẹn nǹkan tó ṣẹlẹ̀ ni pé Èlíjà kó tó di pé ó gbàdúrà, torí Èlíjà gbàdúrà ń bẹ̀ yẹn o, kó tó di pé Èlíjà gbàdúrà níbi tá à ń tọ́ka sí yìí, torí pé lóòótọ́ ibi tí Jákọ́bù tọ́ka sí ó ní í ṣe pẹ̀lú pé Èlíjà gbàdúrà kí òjò kí ó má ṣe rọ̀ àti kí òjò kí ó rọ̀, ó sì rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú ìgbésí ayé Èlíjà nǹkan kan wà tí Èlíjà máa ń ṣe, torí pé à ń gbìyànjú láti tọ́ka sí nǹkan tó fà á tó ń fi ń rí dáhùn, tó sì jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa ń gbàdúrà tá à rí dáhùn. Ẹ jẹ́ á wo nǹkan tí Èlíjà ṣe, pàápàá jùlọ nínú ibi tó tún torí ìdáhùn yìí. Bíbélì sọ fún wa, ó ní pé ó sọ wípé ẹ súnmọ́ mi, gbogbo àwọn ènìyàn sì súnmọ́. Òun sì tún pẹpẹ Olúwa tí ó ti wó lulẹ̀ ṣe. Ìyẹn nítumọ̀, ó ní ó tún pẹpẹ Olúwa tí ó ti wó lulẹ̀. Kí ni pẹpẹ? Pẹpẹ jẹ́ àmì ibi tí wọ́n ti ń ṣe ìjọsìn. Nítorí náà oríṣiríṣi àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run tá a nílò láti ṣe àtúnṣe lórí rẹ̀ ní nǹkan tó ń sọ. Ó ní ó tún pẹpẹ Olúwa ṣe. Pẹpẹ ń tọ́ka sí àdúrà, ìgbésí ayé àdúrà. Ẹlòmíín wà tó jẹ́ wípé kò ní ìgbésí ayé àdúrà, ṣùgbọ́n nígbà tí ìṣòro bá dé, ìgbà yẹn ni wọ́n mọ̀ wípé àdúrà ṣe pàtàkì. Ìṣòro ló máa ń tì wọ́n láti lọ gbàdúrà, ṣùgbọ́n kì í ṣe bí èèyàn ṣe ń ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú Ọlọ́run nìyẹn. Kì í sì ṣe bí èèyàn ṣe ń gbé ìgbésí ayé rẹ̀ débi wípé yóò ní ìgbésí ayé àdúrà tó dán mọ́rán tí ó sì pegedé. Kò ń sọ̀nà ẹ̀ nìyẹn. Ọ̀nà rẹ̀ ni pé láti kọ́kọ́ tún pẹpẹ yẹn ṣe. Ìyẹn ni pé gbogbo àwọn nǹkan tó jẹ́ àjìnà sọ́lọ́run, gbogbo àwọn nǹkan tí ò jẹ́ àsúnmọ́, àwọn nǹkan tá a dì mọ́wọ́ tó jẹ́ wípé a mọ̀ pé àwọn yẹn ni kọ̀lọ̀kọ̀lọ̀ kéékèèké tó wà nínú ayé wa. Àwọn nǹkan yẹn ló ṣe pàtàkì. Tá a bá ti mú àwọn nǹkan yẹn kúrò, kí ni nǹkan tá à ń ṣe? À ń tún pẹpẹ Olúwa ṣe. Nígbà tó tún pẹpẹ Olúwa ṣe, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ o. Ẹsẹ̀ 37 yẹn ní ẹsẹ̀ 37, ó ní gbọ́ ti èmi Olúwa. Ó wá bẹ̀ sí gbàdúrà lẹ́yìn ìgbà tí ó ti kọ́kọ́ tún pẹpẹ ṣe. Ẹ rí wípé kò gbàdúrà kó tó tún pẹpẹ ṣe. Àṣìṣe tí ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe nìyẹn. Wọ́n á ti gbàdúrà. Ṣùgbọ́n nǹkan tí Èlíjà kọ́kọ́ ṣe ni pé ó kọ́kọ́ tún pẹpẹ ṣe kó tó gbàdúrà. Ìyẹn ni pé àwọn àtúnṣe tó yẹ ká ṣe nínú ayé wa yẹn, á kọ́kọ́ ṣe àwọn nǹkan yẹn kí àdúrà wa kó má bàa jẹ́ àdúrà tí yẹn fi ń ṣòfò. Lẹ́yìn ìgbà tó ti kọ́kọ́ tún pẹpẹ ṣe, ó wá bẹ̀ sí gbàdúrà. Ó ní gbọ́ ti èmi Olúwa, gbọ́ ti èmi, kí àwọn ènìyàn kí ó lè mọ̀ pé ìwọ ni Olúwa lé ọ̀run, àti pé ìwọ tún ti yí ọkàn wọn padà. Nígbà náà ni iná Olúwa bọ́ sílẹ̀. Ó ní iná Olúwa bọ́ sílẹ̀. Iná Olúwa ò dédé bọ́ sílẹ̀, ó kọ́kọ́ tún pẹpẹ ṣe. Nítorí náà tẹ́ ẹ̀ bá gbọ́ nǹkan míì lónìí, kí lẹ gbọ́ nínú ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ á tún pẹpẹ ṣe. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀ lágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín. Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí 0903750